ẹjọ́ Mr. Otman ẹjọ́ ẹ bá mi mute ṣé ti rí even gan pàápàá ìkan tá a tún gbọ́ ni gan pé bàbá Mohbad ò rí Mohbad for some years kó tó ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ make orúkọ tó ń kọrin lọ tún ṣẹ̀ṣẹ̀ meet for some years Wumi àti Mohbad yìí lọ́jọ́ ń lọ káàkiri tó ń struggle káàkiri tó ń sùn káàkiri kò mọ bí tọ́mọ ẹ wà Wumi náà sọ lára voice note tí Yomi play ń gbà kan pé òun ò mọ àwọn parents ẹ̀ ìgbà tóun meet ẹ̀ àwọn jọ ń já kiri ni àwọn jọ ń ṣe gbogbo wàhálà kiri ni kò mọ bàbá Mohbad ò gbé pẹ̀lú bàbá Mohbad gbà tó ti wà ní age of 16 ló ti kúrò létí bàbá ò fojú kan. ẹ jọ nítorí Ọlọ́run sísá àríkẹ́ fún mi 2 minutes because mi ò fi ń pẹ́ lórí platform. ẹ jọ ẹ jáde sáré sọ̀rọ̀ mo fẹ́ dá àwọn ọmọ mi lẹ́ má bínú ẹ má bínú ẹ jọ. okay just ask ẹ má bínú just ask I need your attention quickly. Ma, I don't know if you had the opportunity to hear about to hear Dawa. You know Dawa now, Lagbaja, CTC. Yeah, I know Lagbaja. Okay, I will get him to the recorded CTC that read. You'll be surprised at the amount of lies that is being told on social media. I didn't get that. Bones okay, yes. Money, you'll be surprised at the wrong narrative talking on social media and call me long Sony CTC. Nǹkan mi ló ń sọ níta. Okay. So màá fún Lágbájá kó send ẹ̀ sí yín. Okay. Or I will inbox you my number. So if you give me an hour, I will send the video to you so that you can play it and play it to their ears. Send me WhatsApp. I will even ti nurse CTC àti ní lọ́wọ́. Àkọ́tí play ẹ̀ ní. Ẹ máa lanu ẹ̀ nílédè. Ẹ wo, ẹ kàn máa tẹ̀lé gbogbo wrong narrative tó ń sọ kiri. Wrong narrative tó fi bá gbogbo kìíní jẹ́. Wọ́n fi wrong narrative bá gbogbo Mohbad case jẹ́. Bàbá Mohbad olórí burúkú èèyàn gbọ́dọ̀ tọrú ọrú bàbá yìí ní bàbá. Bàbá òfò báyìí. Ṣé mo lè sọ̀rọ̀? John, please, I'm not done. I'm not done, please. Visit mo ma fi backup mi, ma fi like nsin. Ẹjọ ẹ lè DM backup mi. I will send it to you. I'll send you WhatsApp now. Thank you. Mo fẹ́ sọ nípa police statement bàbá Mohbad gbà tó lọ sí police station. Gbà tí wọ́n invite gbogbo tó interrogate wọn. Bàbá Mohbad never mention pé òun rẹ́jẹ̀. Kò kọ sínú bẹ̀ pé òun rí ẹ̀jẹ̀. So gbogbo ìtẹ̀ sọ pé pool of blood yẹ. It was a pinch of blood. No, he said if first thing to kọ́kọ́ sọ ni pé òun rí pool of blood. Secondly, ó ní stain. Ó tún yá ó ní bóyá duvet láró àbí kankan. Ó ní duvet láró. Ẹ jọ ń torí olóṣè tó fọwọ́ ṣiṣẹ́ ṣẹ́ jẹ́ òní yọ lọ́wọ́ ni. Ẹ jọ ṣó mi ló fẹ́ yọ lọ́wọ́ ni. Tí wọ́n understand pé Mohbad fi ọwọ́ fọ́ gíláàsì ni. Ó dẹ̀ fọwọ́ ṣiṣẹ́ if wọ́n ní láàárọ̀ ibẹ̀ lifestyle sọ ó ní láàárọ̀ gbà tóun lọ òun rí tí DJ kinní kan ó lóun rí tó ń bá nu ọwọ́ ẹ̀ tó ń bá nu ẹ̀jẹ̀ ọwọ́ ẹ̀ tó ń bá nu ọwọ́ ẹ̀ láàárọ̀ ó lóun wá sọ fúnpa òun ti ń lọ ó ló ti ń fòun ṣe yẹ̀yẹ́ and again why are we even gbogbo àwọn ọkùnrin tó sọ̀rọ̀ they never even mention us I don't know why they are just sọ̀rọ̀ nípa nurse there is a nurse ọkùnrin tó dẹ̀ sọ̀rọ̀ nípa nurse ó ní wọ́n hide nurse definitely àwọn ọmọ kan tó ṣẹlẹ̀ bóyá àwọn ọlọ́pàá ń try láti protect ẹ̀ pé káwọn èèyàn má lọ lù pa àbí kíkọ́ kan má ṣe é wò kan tó ṣẹlẹ̀ ńgbà tí Naira Marley kó má bàa lọ ní ìṣẹ̀ or anything it might be the reason tó yẹ pé bóyá bet the nurse appeared at the coroner inquest she is there her picture is out picture ẹ̀ wà ń ta tẹ́ bá fẹ́ mọ̀ picture ẹ̀ wà ń ta and again the recording tí ẹni yẹn sọ pé òun kò fẹ́ mọ̀ ẹni tó ń sọ̀rọ̀ recording yẹn lẹ́ẹ̀kan Wumi ló record Mohbad ẹ̀dẹ̀ tí wọ́n sọ pé kí ni reason tó fi record ẹ̀ pé bóyá nítorí pé bóyá tó bá kú kán lè push ẹ̀ no Wumi record Mohbad wípé because bí Mohbad ṣe máa ń sọ̀rọ̀ yẹn tó bá dẹ̀ jí tó bá ti tára ẹ bá ti yá ó máa ń deny pé òun ò sọ Wumi lórí and máa sí fúnra rẹ̀ tó jẹ́ tó wà pẹ̀lú àwọn Naira Marley lọ́wọ́ àwọn tó push voice note yẹn síta àwọn máa sí ló push ẹ̀ síta torí girlfriend yẹn fóònù girlfriend máa sí òun ni Wumi lò láti fi ṣe recording yẹn àwọn maisi ló push voice note yẹn síta maisi fúnra rẹ̀ was on baba Mohbad's platform àwọn èèyàn baba Mohbad and he said it pé Wumi ló record Mohbad and Mohbad was not in his right state of mind then nígbà tí Wumi recorded nígbà tí Wumi dẹ̀ recorded
Wùmí fẹ́ lọ gbé ó mú lọ sí police station òun lòún bẹ̀ pé ṣó mọ pé ọkọ ẹ̀ wọ́n sọ pé ọkọ ẹ̀ ò gbádùn ọkọ ẹ̀ ò wà òkè tó bá tún gbé lọ sí police station ó mọ̀ pé táwọn èèyàn bá tún gbọ́ wọ́n á ní ọkọ ẹ̀ ò wà òkè náà ni nǹkan tí ò jẹ́ kí Wùmí mú voice note yẹn lọ sí police station yẹn àwọn làwọn máìsì ìgbà tí ọ̀rọ̀ Naira Marley ṣẹlẹ̀ lọ́ fi push voice note yẹn síta tẹ́tí rẹ jẹ́ kí n sọ kíní kan ẹ̀yin ọkùnrin àti àwọn obìnrin náà tó tún support ṣé torí tí wọ́n bá tó ti Wùmí mẹ́wọ̀n lọ́jọ́ kan ara gbogbo yín á wálẹ̀ ṣá ṣé ara yín á wálẹ̀ tó bá tẹ̀ jọ́jọ́ kan lọ́ fi ti Wùmí mẹ́wọ̀n because bó ṣe ṣe yín ni pé kọ́ ṣàtì mẹ́wọ̀n à ń sọ̀rọ̀ pé bóyá wọ́n máa interrogate àwọn yẹn ni wọ́n máa ti mẹ́wọ̀n abroad wo lọ́ ti ń tìyàn mẹ́wọ̀n lọ́ máa ti lọ tìyàn mẹ́wọ̀n pé bóyá èèyàn kú sínú ilé wọn wá gbé wọn máa interrogate èèyàn ni ìgbà tí nọ́ọ̀sì excuse me ọkọ ẹ̀ jẹ́ má bínú ìgbà tí nọ́ọ̀sì dẹ̀ ti sọ pé òun bá alive ó ní kò ń ṣe òkú ìgbà tó ń bá ó lòun fún lábẹ́rẹ́ and it's okay ó ló tún bèèrè lọ́wọ́ wọn apá pé injection mélòó lòun máa gbà ṣé ìyẹn ò tí ì tó yín so ìgbà tí nọ́ọ̀sì bá dẹ̀ ti sọ orúkọ bẹ́ẹ̀ yẹn so wọ́n á tún wá mú gbogbo àwọn tó wà. ó ti parí ọ̀rọ̀ yìí ni kí lẹ tún fẹ́. wọ́n á tún wá kó gbogbo àwọn tó wà nulẹ̀ wọ́n á tún wá lọ tì wọ́n mẹ́wọ̀n. ti rẹ̀ jẹ́ aṣọ tí bá rẹ̀ jẹ́ aṣọ tó fi pé púlọ̀ nọ́ọ̀sì náà wò rẹ̀ jẹ́ wọ́n máa ka sí ti sí nọ́ọ̀sì. ẹ wẹ má bínú o ebi ṣe máa sọ òun mi máa tẹnu sọ gbogbo ẹ má bínú náà ọkùnrin obìnrin tó wá ní gbogbo ìgbìmọ̀ mi máa gbé gbà gbogbo nǹkan tó mi ní pátá ta àwọn ọmọ wọn máa rí. àmín kò sí tó máa bọ́ bẹ́ẹ̀. àmín kí ló jẹ́ ẹ̀jẹ̀ fún ọmọbìnrin yìí sílẹ̀ kẹ́jẹ́ kó ní sinmi ẹ̀rí olórí burúkú yìí olórí burúkú tó kọ́ méjì Ìyábọ̀ Òjó kílẹ̀mì ìdá ìyá kò ní dá fún ẹ èpè ló máa wù. ṣé mo lè sọ. kí lórúkọ ẹ̀ kó kí àbí kí ló kórúkọ ẹ̀. kó tó ọmọ ẹ̀ ẹ má ṣe fẹ́ fún yàn lórí platform yẹn. ẹ̀jẹ̀ wọn sọ ẹ gbọ́ nǹkan tó ń kọ ní sẹ́yìn orí nǹkan tó ń kọ. ìwọ̀n tó bá mú kọ́kọ́ ìwọ̀n tó gbé mi wá kọ́ ẹ̀jẹ̀ àfọwọ́lẹ̀. Sir Joseph ẹ má ṣe pé fẹ́ ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé nọ́ọ̀sì dẹ̀ ti accept pé òun bá láàyè ó dẹ̀ sọ pé ó wà òkè ìgbà tó òun fún lábẹ́rẹ́ ó dúpọ̀ dẹ̀ ó gbà òun sọ̀rọ̀. madam ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ kí n sọ nǹkan fún yín ṣé ẹ gbọ́ mọ́ bọ̀ Oliver ẹni sùúrù amọ̀pẹ́ fẹ́ sọ̀kọ̀ tó pa mọ́ bá ẹni sùúrù. autopsy wọ́n ṣe autopsy alákọ̀ọ́kọ́ wọ́n ṣe autopsy ẹlẹ́ẹ̀kejì tẹ́yìn fúnra yín ṣe ẹ tún ní tẹ́ lọ tààrọ̀ bóyá máa sinmi tẹ́ bá gbọ́ autopsy yín jáde autopsy yín tún jáde ẹ tún ní sinmi kí ló dé. Oliver ẹni sùúrù ẹ jẹ́ káwọn tẹ́ bá ń bí kán sọ̀rọ̀ mo mọ̀ kẹ́ fẹ́ sọ̀kọ̀ tó pa mọ́ bá ẹni sùúrù. madam ṣé ń gbọ́ mi Mr. Joseph ẹni sùúrù. ẹ ti sọ ẹmi sísá àríkẹ́ ẹ ti sọ̀rọ̀ látẹ̀kọ́ ẹni sùúrù. ẹ jọ mo fẹ́ ẹ ti fẹ́ round up àbí. mo fẹ́ round up yes ẹ jọ ṣé autopsy yín tẹ́ ẹ ṣé kò tí ì tó yín tààrọ̀ bóyá ó máa fún yín nísìmí kò tún fún yín nísìmí ẹ jọ ẹ fi Wùnmí lọ́rùn sílẹ̀ ẹ jẹ́ kí Wùnmí kó ṣe ìyá àwọn ọmọ ẹ̀ ẹ̀yin náà bí àwọn ọmọ tí yín o ẹ bí àwọn ọmọ tí yín tẹ gbọ́. nínú ìsinmi lágbọ́rọ̀ Ọlọ́run òun ló pa ọkọ ẹ̀rọ ṣe wá sí ẹ wá sí mẹ́wọ̀n náà ẹ wá gbé bóyá ọgbẹ́ òní dàrú ẹ wá sí mẹ́wọ̀n ẹ tó bẹ́ẹ̀ bàtà yín ló bí ẹ̀yin náà ẹ̀yin lè lọ sí bí ẹ̀yin fáwọn ọmọ tí yín náà. à ń gbọ́ yín o. alákọ̀ọ́kọ́ náà ẹ ṣe gan madam ẹ kú iṣẹ́ Ọlọ́run á ràn yín lọ́wọ́ mo ọ̀pára bí amọ́ ló ń tẹ everybody gbogbo ìdẹ̀lẹ̀ máa ráyọ̀ ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe lágbọ́rọ̀ lọ. ṣé mo bí tí kíni ìtìwọ́ wa ṣe rí bàbá ẹ̀ ṣe rí ẹ má gbàdúrà kẹ́nìbọ̀dì má gbàdúrà family ìjò sínú ayé wọn o. That family is a very wicked family. ṣé mo pé jòsí nínú rìpọ́ọ̀tù ṣé mo pé jòsí ló ní kó máa gbé Mohbad bọ̀ ńlé. Jòsí ni first person tó gbọ́ pé Mohbad ti ṣaláìsí. ó ní àwọn sọ pé kò ń ṣòwò ó ní. tẹ́ mọ̀ pé ìṣojú Jòsí náà ṣe bu iyọ̀ sínú abọ́ tó gbé sórí Mohbad nulẹ̀. Mohbad sọ bẹ́ẹ̀ o. mẹ́sẹ̀jì tí àti yẹn fẹ́ sẹ́ndì sí yẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi play ẹ̀ ẹ̀yin tẹ́ bá dẹ̀ súnmọ́ ẹ fọwọ́dù ẹ̀ sí ẹ fọwọ́dù ẹ̀ sí wọn kàn bá wa share káàkiri gbogbo platform. That man is a very very wicked man.
gbà tí wọ́n máa péjò sí wọ́n péjò sí ní around 3:30 to 4 nírọ̀lẹ́ péjò sì ti kú pé Mohbad Josie ó máa kú Mohbad mà ló Josie máa kú ẹni sùúrù pé ìgbà tó Josie yẹ ti sọ yẹn. pé Mohbad ti kú tán ti pè ẹ má ṣe pé fún wọn ẹ má ṣe pé mo ìdùn tó mí ẹ ṣe má pé ṣe fún wọn ẹ má mo ṣe ṣe pé mistake ṣẹ́rí ẹ nígbà tí pé kí bàbá Mohbad èpè gan ti dà bàbá Mohbad sọ ẹ má ṣe pé ẹ jọ. pé Mohbad ti kú 3:30 to 4 náà pé Mohbad ti kú bàbá Mohbad ò wá sọ yẹn social media gbàtán dẹ̀ pé bàbá Mohbad ní pé ibo ló wà ọ́n ló wà lọ́sítù àbúrò bàbá family bàbá Mohbad gangan ni o Darosha nínú report àwọn people ìtàn ni wọ́n interrogate àwọn people yìí ṣe rí Mohbad Darosha ní kóòtù lásán interrogation tó ń ṣe fún 4 hours close to good 4 hours náà fi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ oríṣiríṣi lọ́yà bàbá tó ní kò dá yìí sand yẹn tí ẹ bá dìbò bọ́ máa yẹn bó ṣe drill Darosha ẹni tó bá wà bí kó ẹjọ́ ẹ dúró tó bá sẹ́ndì kíní yẹn sí wọn ẹjọ́ ẹ dúró ẹ má lọ bì kankan ẹ fetí kẹ́ gbọ́ question and answer tí ẹ bá gbọ́ ti èyí tí àti ẹ ló ń fẹ́ sẹ́ndì yẹn tí ẹ bá gbọ́ yẹn nìkan lásán wàláì ẹ mọ̀ pé ọ̀gá ni Wùmí. mo tiẹ̀ ti wá send message sí wọn tí wàá send ẹ̀ náà ni ẹ jẹ́ kí n sọ fún wọn pé màá mú etí. ọ̀gá ni Wùmí ṣe rí èèyàn gbọ́dọ̀ máa fi ọmọ bí Wùmí tọrọ sínú ọmọ mo fi Wùmí tọrọ nú àwọn ọmọ mi that lady has sacrificed gbogbo nǹkan tó nílé ayé for good 10 years tó fi ń bá Mohbad rìn Ọlọ́run dídì rán sínú ayé Mohbad ni kí Mohbad má bàa di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. bẹ́ẹ̀ni. tí ò bá ń ṣe Ọlọ́run tí ò ṣe Wùmí Mohbad kò máa wáyé asán ni. àwọn bàbá yẹn wọn ò nífẹ̀ẹ́ Mohbad wọn kàn parọ́ ni. bàbá Mohbad gbogbo family Mohbad pàpátá kò sí tó nífẹ̀ẹ́ Mohbad. Wùmí nìkan lọ́lọ́run rán sí Mohbad tó nífẹ̀ẹ́ Mohbad tinútinú. ẹ̀yin wo bí tí ẹ̀yin ti rí obìnrin rí tí wọ́n bọ́kùnrin jà tó lọ́ọ́ fi ọwọ́ gbé ìbọn tó ń bá ọlọ́pàá du ìbọn ṣé tó bá yìnbọn fún mi níbẹ̀ yẹn kò dẹ̀ nífẹ̀ẹ́ ṣé tó bá yìnbọn fún ṣé èèyàn máa mọ̀ pé èèyàn kan jẹ́ Wùmí lénìí. ṣùgbọ́n Ọlọ́run jà fún ọmọ yẹn gan Ọlọ́run tó jà fún lóró Ìyábọ̀ wá tí Ìyábọ̀ fi dé láti lọ́n tó ní pé wọ́n gbọ́dọ̀ wú òkú yẹn. lẹ́yìn Ọlọ́run Ìyábọ̀ ló tún kù tó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí tí ó máa ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti páàkì òkú ó kó òkú kan díù pẹ̀lú Wùmí ni wọ́n dẹ̀ ti ń díù pẹ̀lú underground òun níbi tó ti fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ yẹn bí wọ́n fẹ́ gbọmọ ẹ̀ kán lọ pa ọmọ yẹn kán wá sọ pé ó pọ̀ ọmọ ó pọkọ wọ́n á lè ní kó ṣẹ̀wọ̀n ṣe mọ̀ wípé tí ó bá ń ṣe pé Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ yẹn Ọlọ́run wò yàtọ̀ ọmọ yẹn ti jẹ mi ìdẹ̀mọ ìdílé tó wá mi ò màdúrà tí yẹ ti ń fi rọ̀ Ọlọ́run tó fi jẹ́ pé àdúrà Darosha àwọn fámìlì wà nílé lọ́jọ́ tí Mohbad ṣaláìsí. ẹ lọ gbogbo ẹjọ́ táwọn pípù yẹn ń lò ẹni tó bá lóye ẹni tó bá lọ́pọlọ ọnú bó ṣe ń rojọ́ yẹn wọ́n parọ́ wọ́n tẹ̀ láti yí bọ̀ kò sáyè yíyí ẹjọ́ yẹn tight wọ́n fẹ́ yí mọ́ ọmọ yẹn lẹ́sẹ̀ bọ̀ tí ààyè ò sí Ọlọ́run ò fi space yẹn lẹ̀ mọ bí àǹtí yẹn kàn sẹ́ndì kínní ẹ̀ sí ó wà lọ́bọ̀ Facebook ló wà ojoojúmọ́ ni mò ń ṣí ẹ̀ mọ bí àǹtí yẹn kàn sẹ́ndì ẹ̀ sí káwọn tó wà ń platform kan dúró kan gbọ́. bọ̀bọ́ yẹn Darosha tó jẹ́ àbúrò Mohbad ó rojọ́ látòkè délẹ̀ that is the reason why tó fi jẹ́ pé tó ń sọ fún bàbá pé kó petition àwọn tó wà nílẹ̀ ẹni pé bàbá ò lè petition wọn ṣẹ́ni pé kò lè petition wọn ẹ̀ẹ̀kan tó petition Darosha tí wọ́n dé station Darosha ń sọ fún bàbá tẹ bá gbọ́ngbọ̀n ẹ̀ Darosha ń sọ fún bàbá pé bàbá ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ ṣe bójú ni gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ ẹ̀ ṣe wá ń yí ọ̀rọ̀. Darosha was a family, Baba Mohbad family.
It was Mohbad brother. Mohbad brother ni Darosha. Darosha ọ̀dẹ̀dẹ̀ kò fi ojú gidi wo Wùmí, bọ̀ kò síbi tó ti lè parọ́. Bọ̀ ó kàn dùn mí fún àwọn tẹ́ni àwọn Bukky Jesse, àwọn Paparano pẹ̀lú eléyìí tẹ́ gbé sójú yìí pé àwọn náà pẹ̀lú àwọn tó ń gbẹ̀bùn ìkà. Àwọn náà pẹ̀lú ẹni tó gbógun ti aláìṣẹ̀ tó fẹ́ kí aláìṣẹ̀ lọ kú sípò ìkà. Tí wọ́n dẹ̀ rí òṣìkà lẹ̀ báyìí tó rí ẹni tó ń ṣèkà tó ń rí lẹ̀ báyìí tó ń wò báyìí tó ń sọ wípé sẹ̀ òṣìkà ò ní lọ, ẹni tí ó ṣe rere ló máa lọ. This man was there live. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀, gbogbo ẹ̀ bọ́n ṣe, bàbá ẹ̀ fún rẹ̀ ló dìde tó ní pé òun fẹ́ lọ sin òkú lálẹ́. Ẹ̀dẹ̀ mú ọmọ ọlọ́mọ, ẹ̀dẹ̀ mú sọ́wọ́. Ẹ̀dẹ̀ mú ọmọ ọlọ́mọ ọmọ 23 years, ẹ̀dẹ̀ mú sọ́wọ́. Ẹ̀dẹ̀ mú ọmọ 23 years tó gbé ọmọ 5 months dání, ẹ̀dẹ̀ mú sọ́wọ́. So for today, we'll be reading the concluding. Thank you. Play, Kini. 9 p.m. made it during time. Should we start? Enio Buru, are you there? So for today, we'll be reading the concluding parts of the inquest. That is what happened on the 11th day of July 2025. Inshallah, by tomorrow, we hope to get the older ones that we didn't have before, the likes of Darusha, Prime Boys, the nurse, the lawyer. I said the nurse, the lawyer, the pathologist. We're going to get their CTCs, but tonight we're going to treat the last inquest. That is the verdict, the summary of everything that happened, and we have the magistrates talking about this. So guys, let's keep on tapping. Those that want to record these, you are free to do so, and those, you can call all those your bloggers that want to take this into their own records also. So let's get going. Yes, I'm fired up. Okay, grab your popcorn. We're back to start. In the Coroner's Court of Lagos State in the Ikorodu Colonial District, holding at Court number 3 Ikorodu today, Friday, the 11th day of July 2025. Before His Honor Shotobi Taufkat Adidayo, Coroner, inquest number CRIKD 10-2023. In the matter of an inquest into the death of Ilario Oladimeji Promise Aloba, aka Mohbad. Brief background facts. Portion to a letter dated 18th of September 2023 and 27th of September 2023, written by the Office of the Commissioner of Police, Falano and Falano Chambers, Festus Ogun, Legal, and Chief Yomi Aliyu San, and Co., the Chief Coroner of Lagos State, Honorable Justice M.A. Dada, requesting for exhumation and an inquest. The letters order that this coroner's inquest be convoked primarily to unravel the circumstances surrounding the death of Mr. Ilario Oladimeji Promise Aloba, herein refers to as the deceased. The deceased fans all over the world believed he died in a questionable and suspicious circumstances, and that the cause of death be investigated and thus pursuant to the provisions of sections 14 and 15 of the Coroner's System Law of Lagos State, Cap C15, Laws of Lagos State 2015. His death became a subject of investigation, particularly to unravel what occasioned his seemingly untimely death. The deceased, a male of 26 years, was confirmed dead on arrival on Tuesday, the 12th day of September 2023, as the Kuramed Hospital, Lekki Phase 1, within the Lagos Coronal District. The deceased was allegedly taken to the hospital after one nurse alleged to have given the deceased injection, which led to a reaction that necessitated that the deceased be taken to the hospital. About an inquest.
An inquest is a fact-finding exercise into the circumstances surrounding a death. It is not technical. The purpose of an inquest is to find out who the deceased person was, when and where the person died, how the deceased person died, and to provide solutions to forestall such a reoccurrence, if any. The inquest began sitting on the 29th of September 2023 with a preliminary meeting between the coroner and all relevant or interested persons and state agencies whose testimonies were considered relevant or necessary to aid the fact-finding exercise. During the course of the inquest, a total number of 19 witnesses gave their testimonies, which included family members of the deceased, the accused nurse, the deceased friends, doctor, driver, and all persons around the deceased at the time of death. The forensic examiner, police officer, 2 pathologists, and a toxicologist. Parties filed their respective depositions. Exhibits were tendered before the court. All interested parties were represented by counsel, and they were examined in chief, cross-examined, and occasionally re-examined. The deceased body was exhumed upon the receipt of the letter dated the 18th November 2023 by the chief coroner and signed by the district coroner of where the death occurred. And after assuming jurisdiction, the coroner ordered the office of the chief medical examiner to perform a detailed postmortem examination on the deceased body and to make a report in line with section 26 of the coroner's system. How many minutes, Nikini? 3 hours. Supra. The postmortem examination was conducted by 3 hours, Nikini. 3 hours. 3 hours. 3 hours, it's a pẹ́jù. I would. Kẹ́lẹ̀ mọ̀ wípé àwọn people yẹn ṣiṣẹ́ gan, wọ́n interrogate, wọ́n takes time. Madam tẹ́ bá mọ̀ nǹkan tí wọ́n ṣe fún bọ̀bọ́ yẹn. What's now my invite me Lola? Koshe, Tomati invite me Lola soda. Tomorrow 3 hours is much oh. Liverpool je ma padà bọ̀ lókè ẹ ó jẹ́ ká sọ̀rọ̀. Ro. 3 hours. Tí ẹ bá mọ̀ So, ẹjọ́ bá ti invite me Lola máa lọ, máa gbọ́ kan tó sọ. So I will just come and leave. Tí ẹ bá mọ̀ bó ṣe interrogate bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn nìkan ni o. Ó dà pé case èèyàn kan èdè, case èèyàn kan èdè, case èèyàn kan èdè náà ń ṣe. In fact, George yẹn ọ̀gá ni. I will listen to Táwọn people jáde wá tán wá ń pariwo, wọ́n interrogate, wọ́n ṣòjóró, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. At least our money sin wípé wọ́n interrogate. Bọ̀bọ́ yẹn láti máa sọ wípé the first person tó ń fi fóònù òun pè, òun ni bàbá Mohbad. Daddy ló ń pè. Ó ní first person tó máa fi fóònù òun pè was dad. Wọ́n ní time òun yẹn, ó ní around 3:30 to 4. So kí ló dé tí bàbá Mohbad ṣe wá ń sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n sọ fáwọn wípé ó nígbà tó ń dẹ̀ máa pè, ó lóun gbà tó ń dẹ̀ máa pè, ó lóun sọ fún pé daddy ẹ bá pa WhatsApp. Ó lóun sọ pé daddy more ó wà lọ́sítò ó dẹ̀ ti kú. Ó nígbà daddy dẹ̀ máa sọ fún un pé okay pé kó máa gbé bọ̀ ńlé pé òun náà ń lọ lé báyìí. Ṣé ń gbọ́ mi mà? Ń gbọ́ yín. Ó ní kó máa gbé bọ̀ ńlé pé òun náà ń lọ lé báyìí. Ó nígbà táwọn máa gbókú yẹn pẹ̀lú traffic everything káwọn tó délé ó ń tó nǹkan bíi 7. Ó ní báwọn dẹ̀ ṣe gbé délé, ó nígbà táwọn máa gbé délé páwọn ò lè gbé bọ́lẹ̀ mọ́. Ó ló wúwo gan. Ó ló wúwo gan páwọn ò lè gbé. Ibi tí dúvẹ̀ ti yọjú ni mo fẹ́ sọ fún yẹn. Ó lóun àwọn wá ní láti lọ gbé dúvẹ̀ nulẹ̀ láti wá gbé kán tẹ sílẹ̀ ní pálọ̀. Màámi ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ yín sà. Ó nígbà táwọn dẹ̀ tẹ sílẹ̀ ń pálọ̀, gbà táwọn tẹ sílẹ̀ ń pálọ̀. Ó ní ó ti fẹ́ máa rùn. Ó lóun wá rántí pé àyàn tó kú nísinsìnyí ti ń sáré rùn kí ló dé? Lọ́wọ́ ẹ mọ̀ pé kán tó gbé délé láti hospital. Ó ti lò bíi 3 hours sí 4 hours. Àtàárọ̀ ni àti àárọ̀ ni. 3 hours ni ọ̀dọ̀kú fi ń rùn, ó máa ń tó bí abọ́jọ́ kejì kókù tó bẹ̀rẹ̀ sí ní rùn. Mr. Joseph, ṣé nǹkan tó ń sọ fún yín ni nǹkan tẹ́yìn sọ yìí nílẹ̀ Yorùbá òkú ò lè rùn fún 3-4 hours
nǹkan tó tẹ bá ráì gbọ́ kí ni ẹ máa gbọ́ dáadáa. Okay, continue. Ṣẹ́rí Mohbad ti ṣe aláìsí láti nǹkan bíi lẹ́sẹ̀ bí àbí nǹkan bíi 1 to 2 wọ́n wá ń gbé kiri bọ̀ kíní ò tí wọlé sí lára àkọ́kọ́ tó dé lọ́sítù ẹ̀ ti pronounce pé ó ti kú bọ̀ wọn ò gbàgbọ́ wọ́n wá gbé Dàrósà ló sọ pé irọ́ àbúrò òun ò lè kú láéláé pé rọ́nà ń pa hospital yẹn ò mọṣẹ́ kán jẹ́ káwọn lọ sí hospital mi tó máa gbé dé wọ́n dé hospital bó ṣe ìta làwọn ti sọ wọ́n pé ẹni tẹ́wọ̀ yóò ti kú ṣé ń gbọ́ mi bó ṣe ló ti kú yẹn nìyẹn pé bàbá ẹ̀ straight pé pé àwọn wà lọ hospital wọ́n ní Mohbad ti kú o that was 3:30 to 4 lòun ṣẹ̀ṣẹ̀ pé bàbá first time yẹn kò pé bàbá torí kò confirm kò believe hospital kejì ló wá sọ pé ẹni tí kú ló fi pé bàbá á ní pé kó máa gbé bọ́lé láti kan bíi 4 ẹ̀ tán ti ń gbé bọ́lé yẹn kan tó délé ó ń tó nǹkan bíi 7 alẹ́ ṣé ń gbọ́ mi ẹ̀gbọ́n mi ń gbọ́ yín ó tó kan bíi 7 alẹ́ gbà tán máa dúró wọn ló ti fẹ́ máa give ní ọmọ yẹn wá wò pé pé gbà tí bàbá òun kú tóun wà school gbà tóun máa dé ó ní wọ́n sọ pé kán bu iyọ̀ sínú abọ́ wọ́n wá gbé sí láyà ó ní bàbá Mohbad ti wà lára ó ti wà lódìdó gbogbo wà lódìdó ńgbà yẹn lòun wá mú àdí àpé gbà tí bàbá òun kú wọ́n bu iyọ̀ sínú abọ́ wọ́n wá gbé sí láyà ó nígbà tó ń dẹ̀ má jẹun gbogbo wọn dẹ̀ gbà wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ ni àdúrà ló lọ mú abọ́ wá nulé tó bu iyọ̀ sí tó ń dẹ̀ gbé sí láyà dókítà wọn béèrè pé bàbá ò ló sọ pé ó wà ń bẹ̀ ó wá ní Joseph Aloba bàtí Joseph Aloba dẹ̀ máa ṣàlàyé fún wa ní social media ó lóun ò mọ kankan ó náà kàn pé òun ni pé ara Mohbad ò yá ó wà lọ́sípítù pé gbà tó dẹ̀ dọ́nà òun já fóònù gbà ni mi mọ bí tí bàbá yìí ti ń rí àwọn irọ́ ńláńlá yẹn pa onígbà tóun máa wọlé kóun tó délé tó nǹkan bíi 9 to 10 wọ́n ní traffic which is kò rí bẹ́ẹ̀ rárá ó ní traffic wà which is kò rí bẹ́ẹ̀ rárá hospital náà ti fi òwú sí Mohbad nímú bàbá ní Wùmí gba hospital report wọ́n ní wọ́n fún wọn ní hospital report bọ̀dá yẹn dẹ̀ ti wá lọ ok wọ́n ti dé padà Mr. Joseph ọ̀hún sí ní jẹ́ ń gbọ́ mi báyìí ń gbọ́ yín jẹ́ ń gbọ́ mi báyìí ó ní wọ́n fún wọn lọ hospital report kankan hospital tí bàbá ń sọ pé Wùmí mú hospital report dání ó tọ́jú ẹ̀ kó fún àwọn tó fi ń sọ̀rọ̀ sọmọ ọlọ́mọ ó ní gbogbo ìgbà Wùmí was not in state ó nígbà tó máa délé ìyá Mohbad nìkan ló wà ń ta tó ń sunkún bàbá Mohbad wà pẹ̀lú àwọn ọ̀nù ilé láti nǹkan bíi after 7 tí bàbá wa ń fún anarétì pé Wùmí ti gba hospital report dání ó ṣe gbá Wùmí ò gba hospital report kankan dání àtìgbà tí Dàrósà dẹ̀ ti dé Dàrósà ló take over tí bàbá fi wá hand over fún bàbá nílé gbà tí bàbá dẹ̀ rí pé ó buyọ̀ sí ọmọ lórí the next tó jáde lọ́wọ́ bàbá lẹ́nu bàbá ni pé ó yá ẹgbẹ́ ẹjẹ́ lọ sí bàbá ò mú Àdíà police station wá ṣé ń gbọ́ mi mà. mo ń gbọ́ yín o. bàbá ò mú Àdíà police station wá ibi tí bàbá ti láwọn fẹ́ lọ sí ni Dàrósà tí wàá dáhùn pé ẹ wo bàbá a lè lọ sí báyìí pé ọmọ yìí ológo ni artist ni star ni pé àwọn artist ẹgbẹ́
sì máa wá wò ó sì máa mọ̀ ọ́ máa wọ́n mọ plan kan tó fẹ́ ṣe bàbá ní láyé ibẹ̀ lọ́jọ́ tá a bá rí ibi níbi ń wọlé ló ti jáde pé àwọn ń lọ sí ni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń bẹ bàbá àwọn èèyàn ń bẹ bàbá ó ní láyé ìgbà ẹni Davido pè bàbá tí Davido máa bá bàbá sọ̀rọ̀ bàbá lòun fẹ́ lọ sí lálẹ́ yìí wọn ò dẹ̀ lè bàbá Davido lè bá de òkè kóun support ẹ̀ ibi tí 2 million ti jáde nìyẹn Davido ló send owó sí bàbá direct bàbá lòun ò ní pé kán send ẹ̀ sí Darosha wọ́n dẹ̀ send owó sí Darosha pàpọ̀ wá fún bàbá 1 million cash. àṣé bí bàbá ní àwọn ọmọ bó ṣe ṣòwò. Oh God tí ẹ bá play kíní ẹsẹ̀ now ambulance tó ń sọ pé wá Wùmí ò mọ bá ambulance ṣe dé Darosha ò mọ bá ambulance ti dé Darosha kàn rí pé ambulance dé lálẹ́ yẹn ni pẹ̀lú doctor ibi tí nurse kejì ti jáde nìyẹn bàbá ló ṣètò gbogbo ẹ̀ nǹkan tí Darosha kàn ṣe ni pé bàbá give order Darosha fún wọn níye báyìí ibi táwọn èèyàn ti wá ń bẹ bàbá ambulance òde ló wá bèrè hospital report police report ibi tọ́rọ̀ police jà tó fi ní pé ọmọ adé police kàn lọ gba report náà màdámù ẹ gbọ́ mi. mo ń gbọ́ yín o. gbàtọ́ máa dé station bàbá wa gbọ́dọ̀ gbàtọ́ máa dé station èrò pọ̀ bàbá ló wọlé bàbá àtẹ̀yàn kan ló wọ àyàn ló wọlé bàbá àti àyàn ló wọ police station wọ́n pẹ́ wọ́n lo bí some minutes ní do station gbà tí bàbá máa jáde ẹgbọ́n kan tí bàbá sọ o bàbá ń sọ fún wa pé ọlọ́pàá lòun ò lè fún wọn police report bàbá ò sọ bẹ́ẹ̀ o gbàtọ́lọ́pàá tí bàbá máa jáde nǹkan tó sọ fún Darosha ni pé ọlọ́pàá ní pé káwọn sùn síbi kan mọ́jú pé tó bá dàárọ̀ àwọn akọ police report bàbá ọ̀dẹ̀ lè dúró ló ṣe ní ó yá Ìkòròdú yá Ìkòròdú tó ń lọ láti fọ́ yẹn tèmi mọ̀ allegedly gbà tí bàbá gbọ́ pọ́ ọmọ ti kú bàbá ti pè àwọn èèyàn kan lọ gbẹ́ kòtò bẹ́ẹ̀ni ó ti arrange ṣóyé yín ó ti wá pe chairman àdúgbò gbà tí chairman àdúgbò máa pè padà chairman àdúgbò wá pè àgbà ilẹ̀ ti ṣú o ẹ lè wá sí èèyàn síbí lóru o toró ń ra àwọn kan tó kó ṣọ́fẹ̀ wá bíi tó fẹ́ máa gbẹ́ kòtò. ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí mo fẹ́ kẹ́ sọ fún yín mo fẹ́ kẹ́ mọ̀ wípé bàbá Mohbad ò mọ bí Mohbad ṣe popular tó it's either you take it or you leave it. ìgbà tó kú tán ló ẹ̀ṣẹ̀ rí pé ọmọ yìí popular tó yìí. irọ́ kò rí bẹ́ẹ̀ lé ọgbọ́n inú ọmọdé tèmi o ẹ bèrè pé kí nìdí tí ò bá mọ̀ gbà tó máa dé lórí èrò tó wà nílé. kò má tà ó mọ̀ pé ọmọ ẹ̀ popular mi ò sọ fún yín pé mi ò. ẹ má misquote mi ò ní kò mọ̀ pé ọmọ ẹ̀ popular mo ní wípé kò mọ bí ọmọ ẹ̀ ṣe popular tó bá mọ bí ọmọ ẹ̀ ṣe popular tó ni kò ní kọjú lọ sí. tèbó ń gbé girlfriend lọ síbẹ̀ ó dẹ̀ ń rí dáadáa gbà tọ́mọ ẹ̀ ti wà ẹ understand mi ṣé rí tó máa sọ wípé ilé ni adìyẹ òtí kí níyì òun ni ọ̀rọ̀ Mohbad àti bàbá ẹ̀. Bàbá Mohbad lè máa gbé obìnrin lọ sílé Mohbad but kò mọ wọ́ọ̀tì Mohbad nígbà tí Mohbad kú ló ẹ̀ṣẹ̀ realize torí ẹ̀ ni ó ṣe jẹ́ pé ní first time tó máa interview wọn ọ̀rọ̀ owó náà ń sọ. He did not know his son was that popular. Is that you take it or you leave it? It's no problem. But ẹ máa sọ̀rọ̀ yín lọ. Now ẹ jẹ́ wá fa nǹkan yọ fún yín sà mo gba nǹkan tẹ́ sọ o mo gba nǹkan tẹ́ sọ à ń fi ọ̀rọ̀ wẹ́rọ̀ ni ṣe rí bàbá yẹn ó ní mission tiẹ̀ gbogbo mission ẹ̀kẹ̀dẹ̀ rí bọ́mọ ẹ ṣe kú kò ronú lọ sí gbogbo ibi tẹ́ ẹ̀ ń ronú lọ yẹn ṣé ń gbọ́ mi mà. wọ́n gbọ́ yín o. kò ronú lọ sí gbogbo ibi tẹ́ ẹ̀ ronú lọ yẹn ó popular kò popular o bàbá yẹn ò ronú lọ síbẹ̀ ibi wẹ́ẹ̀tì ẹ̀
Oh, you property ẹ̀ ló. know, the point is that he did not know his son was well known. He didn't know that Davido dey send owó sóhun bọ́mọ òun kú. That is what I am saying. Nǹkan tó mú greediness jáde nínú baba Mohbad was the acceptance and the support Nigerians gave him when his son died. That is what I am saying. He didn't know that they were going to accept him that way. And that is why he's bent on upping on it. DJ Ekaboma. Baba Mohbad ò mọ̀ wípé Mohbad ní irú òkìkí tó níyẹn. It was after he died. Torí pé eléyìí ń sọ̀rọ̀ ìyẹn sọ̀rọ̀ Mohbad mọ̀ Davido. Davido lè pẹ́ mi ò ẹ bá sọ̀rọ̀ yín lọ ṣá. Wẹ́ tẹ́ bá sọ bẹ́ẹ̀ mo gbà bẹ́ẹ̀. Tẹ́ bá sọ bẹ́ẹ̀ èmi ò máa gbà yín gbọ́. Because the reason is that gbogbo ibi tó ń rò sí pé ó tọ́ Mohbad yẹn, bàbá Mohbad ò tọ́ Mohbad. Tó bá tọ́ Mohbad, ara àwọn ọmọ tó kù la máa ti mọ̀. Bẹ́ẹ̀ni. Ṣèbádùá nìyẹn. Ṣèbí blessing nìyẹn. Àdúrà tó ń sọ̀rọ̀ bí all of them gbogbo wọn wà ń bẹ̀ kò sí tó lọ school nù wọn náà. Bẹ́ẹ̀ni, ẹ parọ́. Ó dẹ̀ ló tọ́ ọmọ olóòjìyà lórí ọmọ. Ìyá olójẹ lórí ọmọ. Tẹ̀yìndísì tí mi dẹ̀ ti lè bá argue ni pé ṣé mọ̀ pé on the norm ṣé ń gbọ́ mi mà? On the norm tí Mohbad bá rí òbí tó tọ́ gangan ni ẹ̀bùn tọ́lọ̀ ń fún gospel music lọ ẹ̀bùn tọ́lọ̀ ń fún. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Mr. Joseph, àìmọye àwọn ọmọ tó yẹ wípé wọ́n jáde láti gospel home tí wọ́n dẹ̀ ń kọrin ayé wọ́n dẹ̀ ń kọ secular music. I don't want to say that. Yes, according to bóun ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó bá tọ́ ọmọ ẹ̀ tó ń tọ́ tó jìyà lórí ẹ̀ lóòótọ́. Ricardo Banks èmi èyí tó bá jẹ́ òótọ́ ń bẹ̀ máa mú màá lò. Ìtì bá rí pé ó wà dicey, I will talk about it. Ricardo Banks gbogbo ayé ń gbọ́. Mo mọ bàbá ẹ máa wọ́n CAC ṣebí kíánẹ́sì ní bàbá Mohbad. CAC ṣe máa wọ́n CAC. Gan gidi gan nígbà tí Ricardo Banks tó di tó bọ́ popular. Ketu branch òkè gbala ni bàbá ẹ̀ wà tó ti ń ṣe àbí assistant pastor àbí kìnìkan ni. There was a time tí Ricardo Banks ní scandal kan wọ́n suspend bàbá ẹ̀ àbí bí ẹgbẹ́ ló ní scandal kan. So pé ọmọ pastor ò lè kọ secular music mi ò gbàgbọ́ ọmọ pastor kọ secular music and the way tí ẹ ṣe jẹ́ ká fẹ́ mẹ́nubà di bí Mohbad fúnra rẹ̀ gangan bí ó ṣe kí n ṣe kúre kó tó kú òun ni kíní fún mi bàbá ẹ̀ tóbi lójọ́ because tó bá jẹ́ pé Mohbad fúnra ẹ̀ bẹ́ẹ̀ I would put it on the fact that he is not mentally balanced. Because if he was to be mentally balanced, he cannot use his hand to actually eat a prodigy, a glass car, cook for lemiji. She understand? So, yeah. Go from there. Sọ̀rọ̀ pé kíní. Wọ́n lè kó òun gan kó má gbẹ́kọ̀, bọ̀ bàbá òun ò kọ́ wọn. Ṣẹ́rí gbogbo àárín yẹn. Àwọn ìdí tèmi fi ń respect Wumi nìyẹn. Ṣé ń get me? I'm getting. Wumi was just trying to she do all she could gbogbo nǹkan tó lè ṣe for people to see the best side of him. Bẹ́ẹ̀ni. Whatever tẹ́ bá fẹ́ sọ ẹ sọ fún ẹ sọ sí mi. But ṣé mọ̀ pé tí rọ́bà ń lọ fógún ọjọ́ kan ló tọ́ máa ń ba. Bẹ́ẹ̀ni. Àwọn family bàbá fúnra wọn àìnífẹ̀ẹ́ ibi tèmi ti sọ pé wọn ò nífẹ̀ẹ́ ọmọ yẹn nìyẹn àìnífẹ̀ẹ́ ọmọ yẹn ló jẹ́ ká máa ríran débi tá a ríran dé yìí. Ló jẹ́ ká máa túṣu dé kòkò. Ṣẹ́gẹ̀tì ẹ̀ because tí ẹ bá wo Mohbad gan fún rẹ̀ kò ń ṣe tó ń bá sọ̀rọ̀ tó ń gbọ́ torí pé kò sí ọwọ́ òbí lára ẹ̀ ó jagun débi tó dé yẹn ni ó struggle so kò sẹ́ni tó sọ pé ibi tó lọ yẹn padà dúró báyìí ṣe báyìí. So gbà tó dé level tó wà yẹn òun ló ní final say èèyàn kan tó dẹ̀ máa ń gbọ́ràn sí lẹ́nu jù òun náà ni Wùmí díẹ̀ dẹ̀ ni tàlàbánú bèjì. Bẹ́ẹ̀ni díẹ̀ ni. Nǹkan tó ń wò sí Wùmí lára ni pé ó dúró tì mí. Mo ń gbọ́ yín o. Ó dúró tì mí dúró tó dúró tì mí yẹn ló máa jẹ́ pé ń nu 100% tó bá sọ̀rọ̀ fún mi 30% máa gbà 70% tó kù wọ́kọ́. Ibi ká lọ sí hospital mi ò lọ ti jáde ara bẹ̀rẹ̀ nìyẹn.
ibi ká sọ fún yàn pé ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀ má bàjà filẹ̀ ibi tó ti jáde nìyẹn bínú wọn níwọ̀n ibi táwọn ọ̀rọ̀ yẹn ti jáde nìyẹn kò dẹ̀ sẹ́ńtẹ̀ lè rìpọ́ọ̀tù fún gbà tí bàbá máa come into picture ó ti late it's very very late àwọn bàbá yẹn kàn ya ọ̀dájú àwọn ẹbí yẹn kàn ya ọ̀dájú ni tí wọ́n wò pé wọ́n kàn fẹ́ ọlọ́run ò fún wọn ṣe ẹlẹ́dàá ò fún wọn ṣe tẹ́ ń bá ní kí n máa sọ̀rọ̀ tí cctv yẹn ń sọ mi ì lè sọ tán lénìí tí ẹ bá gbọ́ ìdàtà ẹ̀ táwọn èèyàn bá gbọ́ tí kíní ẹ bá fi lè ráyè kárí tí wọ́n bá ráyè gbọ́ nǹkan tẹ́mi kan bílí pọ́n lè ṣe ni pé kọ́ kọ́ tiẹ̀ short kọ́ wá post ẹ̀ léra tẹ́ wọ́n bá gbọ́ báyìí bóyá irú ẹ̀yin lè ṣerú nǹkan bẹ́ẹ̀ tọ́ bá kọ́ tiẹ̀ short tọ́ bá gbọ́ á kọ́ to be continue síbẹ̀ á máa wà interest fáwọn èèyàn láti gbọ́ wọ́n á máa gbé ràn bọ̀ bó ṣe gùn bíi 3-4 hours yẹn àwọn èèyàn lè jẹ́ 3-4 hours o but tó bá ti bẹ̀rẹ̀ aṣá mo máa wò ó màá dẹ̀ wo mo ìfẹ́ cut bá tẹ̀lé post ẹ̀ máa wo mo ìfẹ́ cut and paste. ẹ lè pẹ́ bá lè cut ẹ̀ 3 minutes 2-4 minutes torí táwọn èèyàn bá ń gbọ́ débi interest part yẹn wọ́n á fẹ́ máa follow up bí wèrè yìí ṣe máa ń ṣe because ibẹ̀ ni àṣírí everything ti tú mo dẹ̀ bí pé tí àwọn tó jẹ́ ti bàbá gan tó ń follow ẹ̀ blindly tó ń bá gbọ́ fúnra wọn máa blame bàbá ẹ máa ríran wò tí kíní ẹ bá fi lè go round ti Darosha yẹn interrogation Darosha nìkan tó bá lè go round bàbá gan etí àgbọrùn etí ẹ̀ àgbọrùn torí ọmọ yẹn ó sọ ó dẹ̀ clear ó ń sọ ó ń clear tẹ bá débi kan ẹ máa rí pé bí gan ibi tó ti ń sọ̀rọ̀ yìí kò defend Wumi òun gan wá ibi tí wọ́n máa ti rope Wumi bọ̀ wọn ò rí wọ́n wá space tó máa ti rope Wumi wọn ò rí in fact there is a place tí George yẹn ti Wumi yẹn náà tí George yẹn ti interrogate Wumi but George yẹn interrogate ẹ̀ tán George yẹn ní láti máa sọ wípé she is very very consistency pé ọ̀rọ̀ ẹ̀ òun ló ṣì wà straightforward jù ibi tí bàbá ti sọ̀rọ̀ George yẹn sọ bàbá pé bàbá yóò wà straightforward rárá George yẹn gbogbo oníkàkú ló ń sọ̀rọ̀ ẹ̀ fún pàtí Darosha máa rojọ́ tán ó credit Darosha ó credit ẹ̀ gidi I don't know why people are not seeing I don't know why Ìyábọ̀ Òjó tó tún dìde tọ́lọ̀ ń lò káwọn abiyamọ àwọn obìnrin kí kán tẹ̀ dìde kán jọ kán má ṣe bẹ́ẹ̀ yẹn kán jọ kán jókòó kán ronú fúnra wọn kán má jẹ́ kéèyàn ronú fún wọn kán má gbọ́ wọn ní wọ́n sọ kán ronú fúnra wọn maybe they can rethink they should try and think for themselves don't allow people to think for you bí irú fídíò ẹ̀ ń ṣe ronú fún yín ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. ṣáàtì tó gbé jáde ń sìn kò sí kankan nu ṣáàtì. kò sí kankan bẹ́ẹ̀ o kò sí kankan nu ṣáàtì yẹn. gbogbo nǹkan tó wà nu ṣáàtì positive ni. kò sí kankan bẹ́ẹ̀. kò dẹ̀ sí narration kan tó ń gbé kúrò nu ṣáàtì lọ síta nǹkan tó ń sọ ń ta ló ń gbé wá sínú ilé. Mr. Joseph ọlọ́run ló bá àkáyé ẹ ṣe gan because even though ká máa wo CCTV gan sef gbogbo èyí tẹ ṣàlàyé gan ó jẹ́ káwọn èèyàn ní interest láti fẹ́ because bí ẹ ṣe ń sọ̀rọ̀ gan but mo ń rò pé báwo ni bàbá Mohbad ṣe máa bọ́ síta wá máa parọ́ mọ́ fún wa since tẹ́ pé CCTV ti wà ẹ má worry. kò ń ṣe CCTV o
CTC nǹkan tí wọ́n sọ ní corona inquest ni. Okay, sí èmi ò bí CCTV ni wọ́n sọ. Rárá o, because I wanted to ask the other side now. You guys, àwọn èèyàn sọ pé kò sí CCTV. Báwo wá ní CCTV ṣe wà ń sọ? Ó ṣe CCTV náà sọ CTC. Nǹkan tó ṣe ní corona inquest. People talk ní CCTV yẹn. Mo dẹ̀ máa wo kíní yẹn because mo ti ní àwọn máa share fún mi lọ́la. Mo fẹ́ gbọ́ nǹkan tí wọ́n ní láti sọ because a lot of narrative, a wrong narrative. Of course, èèyàn tó bá mọ òótọ́ ó ní láti máa sọ pé kò ń ṣe báyìí ló yẹ ṣẹlẹ̀ o, báyìí ló ṣe ṣẹlẹ̀. Because a whole lot of people dey pẹ́ wọ́n mọ òótọ́. Irọ́ tó bá ti gbọ́rọ̀ 5% báyìí wọ́n kàn follow irọ́ yẹn lọ ni. Wọ́n kàn follow irọ́ yẹn lọ ni. Ṣé I understand? So ó rí somehow, but it's good. Ẹ wo ẹ̀yin obìnrin, tẹ́yin obìnrin bá lè máa ronú straight báyìí, kí ló wá ṣọkùnrin tọkùnrin ò lè ronú? Mi ò mọ why. Tẹ́yin obìnrin bá lè máa nǹkan tó ń dùn mí gan nìyẹn o. Tẹ́yin obìnrin bá lè máa ṣe báyìí máa ronú kẹ́ tó sọ̀rọ̀. Kí ló wá ṣàwọ̀ ọkùnrin? Àwọn yẹn lòlùdarí àwọn ọ̀dẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé irú àwọn èèyàn bíi VDM a lè wá wọn tì nígboro ní àárín wa. Irú àwọn èèyàn bíi Ìyábọ̀ a lè wá wọn tì. Bí mo ṣe ń ronú àwọn èèyàn kan náà máa ronú bẹ́ẹ̀. Nítorí ẹ̀ mo ṣe máa ń wá àwọn èèyàn tó máa ń bí àwọn tí wọ́n bá jọ agree sí the same thing. Sister Kini Ẹran kí n máa sọ all the time pé it's not actually a big deal if I don't agree to what you agree to. Definitely, yeah. We don't need to insult ourselves. So, everybody can't take stress. In her sickbed, the mother was begging her that, if you don't born pikin, at least born life. Stay alive for me. That shock that they brought to her that Wednesday morning that she was going to work, that they want to go for the one girl gave birth for her husband outside. They want to go for the naming ceremony, that in Yoruba culture, they should let her know. I said she came out of her room. They were all in the sitting room. When they told her, she was shouting the husband's name like this. That's how she fell. At the hospital, she ended up with partial stroke. For stress, sometimes we can't dictate how people take stress. For you that cannot take stress, just walk away. Honestly, walk away. It's not always the same for every woman. That's what I came up to say. I have an uncle today now. How much in the job? Kosobiri at this old age, no woman. Those kids are even regretting that why did their mom marry the man that was at that age. Tom came in every day. Tom was crying, telling us that Tom Mamo, Iyakoli is my rich girl, because she saw a different man. The man has money, he has everything. He has one of the best houses in Aguda in Teniola there, in Sulere. The every wealth. I was telling my elder sister yesterday because she went to see him at Igbobi. Because after the second surgery, he has complications. So he has a respiratory problem. So they rushed him back to the hospital. The wealth, the houses, everything is there. The first wife and the kids are doing so well. They flew him to England. They did anything. But the mother is there with them. Said she's not coming. After all, Tom died. That pada. But today, look, I pray my uncle makes it till the end of this year. Because it's really that bad. And we keep saying that the only thing that is keeping that man alive is the money from the fourth kids. So for stress, it's not the same thing for everybody. As I'm talking, I can't stand stress, even in relationship. I rather walk away for my peace. Because other people might sleep, but I can't take it. So that's why sometimes I don't blame women that left. I don't blame women. It's just for your, some living is just for your peace. It's not as if you have any issue against the guy. Is it not better for you to live and for your mind to be clean with him than for you to be there and you'll be struggling to marriage no, and you're not happy with the man? Then what are you doing there? If walking away will make you forgive him well and give you that closure, then go. Because I was hearing Yeye was telling the woman that over for Kohele, but if her body can't take it, how many women can take stress? We as women, we are wired differently. As my elders used to say, when you're 40, your body change. You know how many women are using BP medication? They are on one medication or the other because they want to keep their home. The only thing I tell every woman, work so hard. If you're working so hard and you're doing so well for yourself, whatever will come, it will strike you little, but you overcome it. A lot of women stay in marriages because they don't have anything to stand for themselves. That's why they work so hard. As your husband is making his own money, you too make your money so you can talk.
Our Yoruba mothers in the 70s, that's the same. Most of them have houses, even if they are married to our fathers now. They have their own property. I will ask Elijah, how have you been able to stay with this man? Elijah was in that marriage because she has everything she wants for herself. If he gives him 5, if he doesn't give him, she will take from her rent to train the children. So marriage is really not easy. I felt for that lady because some things, according to what her best friend was saying in Yeyekudi's platform, that he said the thing caught her unaware. It caught that she didn't even want to attend that birthday. That they have to force her to come. Even she didn't even know that the husband had gone to marry that lady. She only heard that the man wants to marry her. That it was on that Friday that somebody told them that the guy is married to the other lady now. I pray our marriage problem will not bring us to TikTok, that people will dictate about it. Honestly, it's a prayer we all have to pray. May God not allow us to see something that your marriage is social media. If I were that lady, honestly, when I got there and I saw that thing, I will go home. I won't stay. Instead of creating drama there, I will go home. If my kids want to stay, fine. But for me, I will just live for my peace. I don't need to display, I want to be with you, I don't want to. I won't do that in that place. I will go home. Thank you so much, Kemo. Thank you, everybody. You're welcome, sis. Thank you, ma'am. Please, can I say something? Okay, yeah, let me have you. Our talking. Okay, Sister Temi Eshegan. Sherry, Timba wo ọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé we are all wired different ways. Ṣé ráwọn tó fẹ́ Muslims or tí wọ́n ní Muslim background, I think they have the mindset and they are expecting it. Pé anytime lọ́kọ mi lè mọ obìnrin mi wálé pé ó yá pé òun fẹ́ lómi. Ṣé rí àwa tó yẹ pé kò sí polygamy sí family mi rí. Bàbá mi ò fẹ́ obìnrin méjì. Bàbá ọkọ mi ò fẹ́ obìnrin méjì. Kò sí anybody in family mi. Ìran mi, mo ní Muslim ní ìran mi. Bóyá distant family o. But in my own family, there's no Muslim at all. So there's no polygamy anywhere around me. So it could be the case of this lady. They said she attends Chris Okoti or whatever church. They are Christians, they are this, they are that. What I would have done if I'm in a situation that day, the man will choose who to stay there. It's either I stay with my children or your new wife stays. If not, we will scatter that place. Bad day kò ní hold lọ́jọ́ yẹn. That is me for you. Mi lè jẹyà kó jẹ́ pé ṣe rí obìnrin tó sọ̀rọ̀ tọ́ yìí. Wọ́n sọ kankan pé àwọn mọ́mí àwọn nílé ìbòmí. Èmi mo marry late. Pẹ̀lú pé mo marry late. Gbogbo owó tí mo ti ṣiṣẹ́ ní ọjọ́ ayé mi, millions of naira mo kó fún ọkọ mi ní a fi ralẹ̀ papọ̀ tí ó jẹ́ pé Mr. and Mrs. orúkọ mi, then orúkọ títí ẹ̀, surname wa ló wà lórí ẹ̀. A wá sọ fún mi pé òun fẹ́ ẹlòmíì tó máa wá jọ wá pín nínú ogún tí èmi àti nǹkan tèmi àti ẹjọ́ ṣe iṣẹ́ fún. Kò lè ṣẹlẹ̀ o. Àwa méjèèjì wà nínú ẹ̀ láti kú ni. Kò lè ṣẹlẹ̀. Tó bá máa ṣe nǹkan tó máa di bẹ́ẹ̀. Tó bá máa ṣe irú nǹkan báyẹn, á kọ́kọ́ pín ogún èmi. Á mú nǹkan tèmi àti ẹjọ́ ní. Gbogbo nǹkan tèmi àti àwọn ọmọ wa, á jọ àkọ́kọ́ pín ná, á pín sí méjì. Á kó tèmi fún mi. Á wá lọ wá ilé ìbòmí fún mi. Màá máa gbé ìgbé ayé ìgbé. Á máa gbé ìgbé ayé títí ẹ̀. Hello ma. Yes ma. Ṣé ọkọ yín wà lórí page yín ma? Ọkọ mi ò sí lórí page mi. Ṣé mo lè ní nọ́mbà wọn ma? Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn. Ẹ lè rí nọ́mbà wọn. Okay. Actually, mo club ẹ̀, mo gbé wá sí club, ó wá gbá tennis, lawn tennis. Mo jókòó sínú mọ́tò, òun àtàwọn ọmọ mi, wọ́n wà nínú lawn tennis, wọ́n gbá lawn tennis. Ẹni tèmi fẹ́ bá wọn sọ̀rọ̀ ma. Mo ti gbọ́, kò lè ṣẹlẹ̀ o. Ọkọ mi, ẹ jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀ ẹjọ́. Okay. Right. All right. Kí n sọ pé oyè ni o sì sá tẹ́mi. Èèyàn sọ pé ọkọ òun kò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń kọ́ dey play. Why dey play? So èmi á ṣiṣẹ́ fẹ́yàn kan.
kó wá jẹ́ ẹ̀dẹ̀ àwọn èèyàn dẹ̀ ọ̀dẹ̀ play ẹ wò ó mo ní àwọn kan tí I hold as mommy and daddy Alhaji as in they are staunch Muslim me and my ọkọ we are staunch Muslim ó jẹ́ sọ fún iṣẹ́ tí alájà yẹn. Ṣé ọkọ Mẹ́sì Ayégbè kan lọ sọ pé òun àti ìyàgẹ́ yẹn ló kọ́lé àbígẹ́ yẹn? ẹ máa gbọ́ ṣé tí rí àwọn couples yẹn náà rí. ẹ máa gbọ́ ṣé tí rí àwọn couples yìí yẹn they are both in their late 60s. Alájà máa ń sọ fún mi wọ́n máa ń sọ fọ́kàn wọn ní pé ọjọ́ tó bá fẹ́ ṣe wèrè gbogbo nǹkan táwọn ọjọ́ nípọ̀ ní Mr and Mrs yẹn pé bóyá bó jẹ́ trailer ni àwọn máa fi bà gbogbo ẹ̀ jẹ́. She will rather this is marriage of over 40 years. So máa ṣiṣẹ́ èèyàn kan ló ń fẹ́ wá jẹ́ èmi ò ní kó má fẹ́ yàwó mi but it won't be in my space. Kò jù bẹ́ẹ̀ lọ to not be in my space ìwọ náà lọ bẹ̀rẹ̀. Wọ́n àti ìyàwó ẹ̀ wọ́n á jọ ṣiṣẹ́ nǹkan tó fi wá jókòó wọ́n á ṣiṣẹ́ wọn kò ń ṣe nǹkan tèmi ṣe ló máa wá ṣe. As a matter of fact èmi fẹ́ ọkọ mi pẹ̀lú àwọn ọmọ lọ́wọ́ ni ìyàwó ẹ̀ kú mo fẹ́ pẹ̀lú ọmọkùnrin làǹtìlanti méjì ọmọ 5 years old ọmọ 2 years old mo tún bá tọ́ gbogbo àmọ́ bá tọ́ àwọn ọmọ ẹ̀ mo ń bá gbé oúnjẹ sí ẹnu àwọn ọmọ ẹ̀ ìjọ tí má dẹ̀ fìyà jẹ àwọn ọmọ ẹ̀ ọmọ kan ṣoṣo nítorí títí àwọn ọmọ méjì yẹn ọmọ kan péré ni mo bí torí mi ò ronú àlàáfíà lọ́lọ́run fi fún mi lẹ́yọ kan yẹn torí mi fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ó máa wá wọ̀ ọ́ lọ́rùn kí n lọ bí méjì sí kọ́ ọmọ mẹ́rin wà ńlẹ̀ àwọn ọmọ ń lọ school millions of naira mo wá consider gbogbo yẹn ìwọ wá ní libido ẹ̀ high libido ẹ̀ ti kú o so tèmi bá consider nǹkan fún ẹ tí bá consider oríṣiríṣi nǹkan fún ẹ tí mo consider oríṣiríṣi nǹkan fún ẹ ìwọ wá nìkan ṣí ẹ. ọmọ libido yìí kú sẹ́ ó máa kú ní sẹ́. àwọn ọmọ ẹ mò ń bẹ àjọ ń sanwó wọn lọ sí secondary school tí wọ́n ń san 1.7 million lọ́dún ní every 3 months adẹ̀jọ́ ń ṣe gbogbo ẹ̀ mọ́tò mi ló ń gbé kiri mo kúrò lẹ́nu iṣẹ́ ń sìn mo ti close látàárọ̀ ni mo ti aago 6 mo ti lọ bíṣẹ́ torí pé mọ́tò títí a ti tà torí ká lè fi ṣe àwọn nǹkan kan torí ẹ̀ mo kúrò lọ́fíìsì mi mo wá gbé ẹ lọ́fíìsì ẹ pẹ̀lú àwọn ọmọ tó rán wà ọ̀nà holiday mo ṣẹ̀ wá síwájú jókòó sínú mọ́tò mo wá gbé ẹ wá club kó lè wá gbá tennis gbogbo consideration yẹn ò wá ní rò wà wá lọ gbé obìnrin mi wá bá mi nílé. Àǹtí ìjọ ṣe para. Anybody no be ọkùnrin. Ìjọ ṣe para. Ẹ máa ṣe gbogbo ẹ̀. Para for me. Libido yìí o. Auntie, you just dey para. Para for us. Wọ́n ní kẹ́ má jẹ́ kókó yín lé nílé wèrè kan o. If not, wọ́n máa gé okó yẹn dànù ní o. Ọmọ sọ̀rọ̀ o. Okó yẹn máa gbàgbé pé òun dóbòrè láyé ẹ̀. Wà láìtàláì, wọ́n á tún fi ṣe sausage fún mi. Wọ́n á fi ṣe spaghetti fún. Àwọn fẹ́ spaghetti tó spicy. Bẹ́ẹ̀ ni ó máa. Ọmọ yìí kọ́rọ́ náà lápá. Ní kọ́mẹ́ǹtì kan wọ́n ní ṣe lantin green wọ́n ní lantin green ṣe ẹjẹ́ ń tún sàn kankan fún yẹn. Ṣe rí àwọn tó máa ń pè ní ọ̀rẹ́ ọkọ yẹn ọ̀rẹ́ ọkọ àwọn gan ló ń ṣe ètò pọ̀ jù náà rọ̀. Àwọn ọkùnrin kan wà tẹ́ pé normal gan tó bá ti táwọn ọ̀rẹ́ wọn bá ti nífẹ̀ẹ́ wọ́n máa nífẹ̀ẹ́. So the issue of ọ̀rẹ́ ọkọ is a thing to study on another kin. Mo rí kọ́mẹ̀ntì kan sí tán ní lady in green yẹn wọ́n ní bó ṣe dé pátì yẹn báyìí ló ń pariwo ẹjọ́ àwọn oúnjẹ àwọn ọ̀rẹ́ ọkọ mi o oúnjẹ àwọn ọ̀rẹ́ ọkọ mi o oúnjẹ àwọn ọ̀rẹ́ ọkọ mi o oúnjẹ àwọn. ẹ̀ ń ṣe pátì lọ ń tiwọn pé àwa là ń ṣe nǹkan ẹjẹ́ àjò wọlé òun jẹ́ ń lọ káàkiri oúnjẹ àwọn ọ̀rẹ́ ọkọ mi o oúnjẹ àwọn ọ̀rẹ́ ọkọ mi o. And just as we have heard now about the man pé bóyá ó jẹ́ ń sọ bí ó ṣe kinní kan all of this that is happening might even be the thing of àwọn ọ̀rẹ́ ọkọ pé bóyá ti pink yẹn ó máa ń ṣe this nonchalant attitude pẹ̀lú àwọn ọkọ
bí àwa kan náà tá a pé ọ̀rẹ́ ọkọ wa wálé mi á máa dà mí láàmú á máa ṣe kinní kan á máa ṣe kinní kan gbogbo àwọn kinní yẹn náà lè fà pa ìyàwó ẹ̀ yóò kó àkẹ́rìn ṣe bóun la orúkẹ ọ̀rọ̀ justice ọmọbọ̀rọ̀ Wùmí ń sìn ṣe bá rí ṣe bóun lẹ gbọ́ tí lifestyle ní I don't like her attitude ẹ worú lifestyle yẹn if Mo was to be alive tó fẹ́ èèyàn kan bí ó ní girlfriend kan tí yẹn jẹ́ kí lifestyle gbóbìnrin wálé tó ń fẹ́ lójú tó ń fẹ́ nímú ṣàwọn pé bí lifestyle bá mọ̀ pé Mo ti ẹ̀ ní girlfriend mẹ́rin gan kò ní délé sọ fún Ọmọ́wùnmí. So I think when we are talking about attitude ọkọ, it has to do with don't keep Sister Temi. Ma? Sister Temi. I think wípé fídíò bíi tí woman yẹn ti sọ̀rọ̀ ọkọ ilẹ̀ ti fẹ́ máa ṣú. Ó ní kó má serve anybody mọ́ pé oúnjẹ tó kù is for ilẹ̀ tí ń ṣú gbà yẹn. Bóyá ó wò pé ó fẹ́ preserve fún àwọn ọ̀rẹ́ ọkọ tó ń bọ̀ or something. But another angle tí mo tún fẹ́ ká tún wò ní wípé tẹ́ bá wo àwọn ọ̀rẹ́ má nìyẹn kò possible kó jẹ́ wípé ọjọ́ kan àbí èyí ẹ̀ ni lady yẹn ti ń date má nìyẹn àwọn ọ̀rẹ́ ọkọ má nìyẹn ẹ lọ wò wọ́n dáadáa wọ́n yọ̀ mọ́ green nìyẹn ju nǹkan tí mò ń sọ náà They used to be girlfriend and boyfriend. jẹ́ kí n láàní ó ní relationship ó bẹ́ẹ̀ ṣe wà lọ́rẹ̀ ọkọ ló wà ní family ọkọ náà ìtó bá ní relationship pẹ̀lú wọn yẹn ni wọ́n fọ́ fún òun ni mo ṣe ń lo ọ̀rọ̀ lifestyle yẹn relationship tó ní but if okay wo gbogbo nǹkan táwọn jù sí ṣe káàkiri náà. They used to date. They're old lovers. bí wọ́n jẹ́ ṣe ń sọ̀rọ̀ dáadáa gbogbo tó ń sọ pé wọ́n ti date ex tipẹ́tipẹ́ kíní kan ó lè má jẹ́ pé wọ́n ń fẹ́ra mọ́ but they talk bóyá tí yẹn bá níjú pẹ̀lú ọkọ ẹ̀ ó ń bá sọ ó ń sọ fún pé ọkọ mi ṣe nǹkan báyìí fún mi lénìí tíyàwó ẹ̀ bá ṣe ó ń sọ fún girlfriend because àwọn kan wà bẹ́ẹ̀ relationship wà bẹ́ẹ̀ that you still communicate what is happening in your marriage so they still make it as bí àpé ọ̀rẹ́ lásán but while saying all of this àwọn méjì tún pick interest pé ìwọ gbogbo nǹkan tó kì í ṣe fún mi nígbà tí mò ń fẹ́ ni àwọn ọ̀rọ̀ kankan pé wọ́n kàn go bí gẹ̀ẹ́sì bí ṣe wà nílé ọkọ ní UK yẹn ní London yẹn ó sì ń bá máa yìí sọ̀rọ̀ dáadáa they still communicate very very well for them to have that marriage just under G báyẹn. If he was that good, how come she did not make her own home work? Mayor, let me give something to insight to something Temi said. Oreoko. Do you know, I know someone who, when we were in university, her boyfriend actually left her because he didn't tell her why. And about 5 years later, he went looking for her and she was like, I'm not interested, go away, kind of thing. The reason she collected go in a very nasty way was because his friend complained that to phone lonje, like piece of meat to replay to. So you see, these people, sometimes I don't know Ishe or Reoko, but sometimes they're even deadly. There's a friend of mine, boyfriend titi o ajo wà ní school ní Èkó, boyfriend there wà ní school ní Ìbàdàn. Bọ̀bọ́ yẹn kò change, girl yẹn jẹ́ throughout university life kò ní èèyàn ó kàn bọ̀bọ́ yẹn ló máa ń gbé sórí ó máa sọ̀rọ̀ nípa boy yẹn every time. Girl yẹn kò bẹ̀rẹ̀ sí ní pé bọ̀bọ́ yẹn kó tún lọ UI ó lọ kí. Bọ̀bọ́ yẹn mọ̀ wọ́n gbé ló ti kọ́kọ́ fún latitude bákan pé ó sọ pé ń bọ̀ nínú òun bọ̀ láti ibì kan lòun ní kó òun wá blah blah blah. The girl lost her gold. The guy does not even care and all that. And the lady got back to Lagos and feel like something is wrong. This guy is not like this before. Kí ló ń ṣẹlẹ̀? Nígbà tí ọmọ rí bóyá ni wọ́n rí best couple ní school. Wọ́n fún bọ̀bọ́ yẹn àti one other lady ní school. Àwọn èèyàn kan bí ọ̀rẹ́ lady yẹn tó mọ̀ sọ fún lady yẹn ṣàtún. At the end of ìgbà tí bọ̀bọ́ yẹn máa padà sọ̀rọ̀ ní àwọn bí kán máa communicate kó máa sọ pé àyàwó mi òun ṣòṣì àyàwó mi is the best ìyàwó mi ṣe kíní kan àwọn ọ̀rẹ́ ẹ̀jẹ̀ rí àwọn yẹn ń gbé oríṣiríṣi káàkiri ni and from there wọ́n ní láti máa kú sí lórí pé láíláí obìnrin ló lọ ń pọ́n lé báyìí dey trust woman ìdè ṣe kíní kan that relationship wọ́n fẹ́ra fine bọ̀bọ́ yẹn náà ń fèsì ẹ̀ tí ó náà wọn because èèyàn tó padà fẹ́ náà wọn kò sí they are just there but this lady is fine and living with èèyàn tó fẹ́ but these people will call ọ̀rẹ́ ọkọ
ọ̀rẹ́ ọkọ nìkan tún kọ́ o, in-laws náà o, ẹ má get it wrong o. Ọ̀rẹ́ ọkọ in-law tán bá ti like, that's the beginning of your problem nínú marriage ẹ. True that. True that. So my example to me, I think everybody has spoken, but until you're in a situation, you don't know how you're going to respond. But